Adétọ́lá òkú ọdún ọkọ Rámọ́tùlá òkú yẹ̀dùn o àṣẹ ìṣàmọ́dún àpẹ́ láyé o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀gbáké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́ o àwọn ọmọ Olúmọ àwọn ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà àwọn ọmọ Olúmọ. ẹ bá ń kádé di méjì o Adétọ́lá mẹ́bí wọn náà ní kí n ọkọ̀ Adébímpé dákúmọ̀dá gọ́jọ́gọ́jọ́ orí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé ọdọọdún lámì rórógbó ọdọọdún lámì ràwùsá ọdọọdún lámọ rẹ̀ ò bí ìran ọmọ wọn lẹ́gbàá alákédákúmọ̀dá gọ́jọ́gọ́jọ́ Ẹ̀gbá omèrò lọ́kọ̀ọ́mọ olúgbọ́njọ́ bí ọmọ asẹ́tìmù mi kíkan Ẹ̀gbá ọmọ yùmùyùmù lóró kúkú ké lẹ́mọ̀ lísà bí ọmọ gbogbo àkàlà ọba márùn níbẹ̀ lòdì Ẹ̀gbá aláké Olúǹbàrà ọba ní Àgùrà ọba ní Ọ̀ṣìlẹ̀ ọba ní Olówòdù ọba ní Aláké Ẹ̀gbá kọ́sìnbẹ̀ lálàáfíà ọba ní ìṣe Ẹ̀gbá mọ́dé o tí mo sẹ́yìn orò kí n sẹ́tẹ̀ eégún mọ́nú òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n pọ́ kílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ romi ò pagi ọmọ romi ò pọ̀pẹ́ ọmọ rọpa gbàgòrà ni wọ́n pọ́ kílé àwọn bàbá rẹ̀ Ẹ̀gbá ló ní báyìí sí ẹ̀yin lẹ́ni bá wa lókè bẹ́ẹ̀ ó ṣọdún owó ó ṣọdún ọlá wàá sọdún yìí láwùjọ ìgbà rẹ tó sì ń dùn yóò nítàn lágbára Ọlọ́run bá happy birthday to you o Adétọ́lá ti sọ́jọ́ bí lónìí mo wá kí o kórí jẹ́ òpẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run bá tọ́ba wá níta ló ń kọrin èwì sétí gbọ́ rẹ Òṣùpá akéwì lèmi jẹ́ èmi láfíjà akéwì tí wọ́n ń wí àfíjà akéwì tó gbòde o ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́ o.